ènìyàn ní kọ́ ni kí a gbọ́n, ènìyàn ní kọ́ ni kí a gọ̀, ènìyàn ní kọ́ ni kí a kúrú, ènìyàn náà ní sì kọ́ ni kí a gùn. Òwe òwe ni ọ̀rọ̀ yìí, ìtàn dòwe sí ni. Ara àwọn ìtàn tí ń bẹ nínú àká èmi Ìdòwú Jẹ́gẹ́dẹ́ Òtòǹkòrò bàbá Awìlẹ̀sà agbólóhùn bí àgbà ọ̀jẹ̀. Arí wíwí má lè jẹun, arí ọ̀rọ̀ sísọ fi òkèlè lẹ̀. Ìtàn dòwe ni ènìyàn ní kọ́ ni kí a gbọ́n, ènìyàn ní kọ́ ni kí a gọ̀. Ìjàpá tìrókò ọkọ Yáníbo, ọlọ́gbọ́n ẹ̀wẹ́, oníkun ọ̀tẹ̀, afọgbọ́n gbara rẹ̀ lọ́jọ́ tó burú, afa ìgbọ́n dé ara rẹ̀ nígbèkùn. Ìjàpá òun òjòlá ni wọ́n jọ ń ṣe ọ̀rẹ́. Ìjàpá àti òjòlá náà jọ ń ṣe ọ̀rẹ́ láti ọdún tó ti pẹ́. Ní ọjọ́ kan, òjòlá pe ìjàpá, ó ní ìwọ ìjàpá ọ̀rẹ́ mi, mo mọ̀ fẹ́ ṣe ọdún orí mi. Ìtumọ̀ ni pé mo fẹ́ bọ orí. Ìjàpá dákun dábọ̀, mo fẹ́ kó o wá yẹ́ mi sí, mo fẹ́ kó o wá bá mi jẹun. Inú mi yóò sì dùn tí ìwọ ìjàpá bá lè wá o. Ìjàpá ní kíni? Wọ́n ní o wá jẹ sàárà o lọ́jọ́ wọnú. Nígbà tí ọjọ́ ìbọ̀rí òjòlá pé, ìjàpá ti ró gẹ́gẹ́, ó kàn dúdú, ó dilé ọ̀rẹ́ rẹ̀ òjòlá. Kí ìjàpá ó tó dé, òjòlá ti wá oúnjẹ sílẹ̀ sínú apẹ̀rin ńlá kan tàbí bàsíà ńlá, èyí tó bá ti yé wa nu méjèèjì ni o. Ó ti wá oúnjẹ síbẹ̀. Gbogbo wa la sì mọ òjòlá tó ń pè ní èrè. Ó gbé oúnjẹ náà sílẹ̀. Òjòlá wá lọ́mọ oúnjẹ débi wípé kò wá sí ibì kankan tó yọ síta lára abọ́ oúnjẹ yìí mọ́. Òjòlá rọra wá gbé orí rẹ̀ téńté síbi abẹ́ oúnjẹ, ká sọ pé oúnjẹ rèé, abọ́ oúnjẹ rèé. Ìjàpá wá wé mọ́ abọ́ oúnjẹ báyìí, òjòlá wá wé mọ́ abọ́ oúnjẹ báyìí débi wípé ẹ̀ lérí ibì kankan tó hàn. Orí òjòlá wá wà báyìí. Nígbà tí ìjàpá dé, ìjàpá ó ní ọ̀rẹ́ mi ńlẹ́ o, mọ̀ kú ọdún òní o, lágbára Ọlọ́run ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o. Òjòlá ní máa bọ̀ wá bá mi jẹun. Ìjàpá níbo lóúnjẹ wà? Ní oúnjẹ wà láàrin ibi tí òun wà yìí. Ó dáa. Ní ìjàpá bá wọ́ kurukuru. Ṣé mọ̀ yìí pé òjòlá ti wé mọ́ oúnjẹ yìí? Bí ìjàpá ṣe ní kóun ó gùnkè, kóun ó gbọ́wọ́ lé ibi tí òun ti dáná, òun ó ti tó oúnjẹ, lòjòlá bá ké. Ó ní ìjàpá, mo pè ọ́ wá jẹun, o sì ń tẹ̀ mí mọ́lẹ̀. Ìjàpá ní dákun dábọ̀ mọ́ bínú ọ̀rẹ́ mi. Ìjàpá tún yí. Bójòlá ṣe ń ṣe lé, òjòlá ń jẹun lọ o. Òjòlá ń jẹun lọ o. Ìjàpá tún yí sí apá kejì, ó tún fẹ́ jẹun. Ara òjòlá lọ́wọ́ ìjàpá àti ẹsẹ̀ ìjàpá tún tẹ̀. Òjòlá tún fi gbé sẹ́nu. Ìjàpá ò ṣe yan abibi sólóore báyìí. Mo pè ọ́ wá jẹun, o sì ń tẹ̀ mí mọ́lẹ̀. Báyìí ni òjòlá ṣe tí ó jẹ oúnjẹ yìí tán. Ìjàpá wá ṣojú fúrú bí ẹni tí ọ̀rọ̀ ò dùn. Ó ní ẹ̀mí rẹ̀ ó gùn o, lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. Ìjàpá gbalé rẹ̀ lọ láì jẹun. Ọ̀rọ̀ yìí bí ìjàpá nínú. Lẹ́yìn òṣùpá bíi mélòó kan, òjòlá ti gbàgbé ọ̀rọ̀ pé òun bọrí òun ò bọrí. Ìjàpá náà bá ránṣẹ́ pé òjòlá dákun ìwọ ọ̀rẹ́ mi, èmi náà mo fẹ́ ṣe ọdún orí mi.
o fẹ́ bọrí o sì fẹ́ kó wá yẹ́ mi sí. Òjòlá ní kò séwu kò béwu dé. Kí ọjọ́ ìbọrí ó tó dé, Ìjàpá ó pe Yáníbo ìyàwó rẹ̀ àti rere, dákun ẹ lọ bá mi wá okùn àgbà. Wọ́n pe okùn yẹn lókùn àgbà. Okùn yẹn mọ ń tìkì tó lè nu igbó, ó mọ nípọn tó mú ṣe sọwọ́ yìí. Wọ́n bá wá okùn náà ó pọ̀ ní Ìjàpá bá mú, ó bá gbé abọ́ oúnjẹ lẹ̀. Ní Ìjàpá bá lọ́ mọ́, ó bá ní kó bá mọ́ lọ okùn yìí mọ́. Náà bá lọ okùn mọ́ abọ́ oúnjẹ, wọ́n lọ mọ́ wọ́n lọ títí débi wípé kò síbì kankan tó hàn dé lára abọ́ oúnjẹ yìí mọ́, àfi ojú kékeré tí ẹnu Ìjàpá lè gbà. Ní Ìjàpá náà wá rọra lé téńté. Lòjòlá bá wọ́ ruru dé o. Tí a mọ̀ pé òjòlá sì gùn. Òjòlá ní ọ̀rẹ́ mi mo mọ̀dé o mọ̀ kú ọdún èní. Ibo ni oúnjẹ wà yẹn ni oúnjẹ ń bẹ ń bì. Nínú ibi tó gbórílé bẹ́ẹ̀ ni. Ní òjòlá bá gbẹnu òkè pé kóun ó nọnu síbi tí oúnjẹ wà. Ní ara òjòlá bá kan okùn tí Ìjàpá ti wé mọ́ oúnjẹ, ní Ìjàpá bá fi gbé ta. Òjòlá aláìmoore ni ọ́ o. Mo pè ọ́ wá jẹun o sì ń tẹ̀ mí mọ́lẹ̀. Òjòlá ní dákun dábọ̀ mọ́ bínú. Òjòlá tún wọ́ gba apá kejì. Ó tún nanu kóun ó tún fẹnu síbi oúnjẹ. Ibi okùn yẹn lẹ ara òjòlá tún tẹ̀. Ìjàpá tún fi gbé sẹ́nu. Mo pè ọ́ wá jẹun o sì ń tẹ̀ mí mọ́lẹ̀ títí Ìjàpá fi jẹ oúnjẹ tán. Nígbà tí Ìjàpá jẹun tán, ní òjòlá bá pe ọ̀rẹ́ rẹ̀ Ìjàpá pé Ìjàpá dákun dábọ̀, èèyàn kúkúrú lèmi pè ọ́. Ìgbà wo ló tún di wá di pé ìwọ náà tún wá gùn ránranranranran tó tún wá gùn bíi tòjòlá. Ìjàpá ní dákun mọ́ bínú ọ̀rẹ́ mi. Ènìyàn ní kọ́ ni kí a kúrú, ènìyàn ní kọ́ ni kí a gùn, ènìyàn ní kọ́ ni kí a gbọ́n, ènìyàn ní kọ́ ni kí a gọ̀. Ṣebí ìwọ ló kọ́ mi pé kí n gùn, mo kúrú tẹ́lẹ̀ ni. Ìwọ ló kọ́ mi pé kí n gùn ní ọjọ́ tó ń ṣe ọdún orí rẹ, tó pè mí wá jẹun tó ká mọ́ oúnjẹ tẹ́nu ò tó oúnjẹ láti jẹ, onímọ̀ ń tẹ̀ ọ́ mọ́lẹ̀. Èmi náà sì wòye pé tó bá jẹ́ tí ayé gbà náà nu, lèmi náà bá wọ́gbọ́n dá tèmi náà fi gùn. Ìwọ ló kọ́ mi lọ́gbọ́n o, ìwọ ló sì sọ pé kí n lọ gùn. Wá rí ọ̀rọ̀ ẹ̀rín àgbà ni. Wọ́n ní n tó bá kọ́ ni lójú yóò fi ọ̀nà hàn ni. N tó bá kọ́ èèyàn lójú yóò fọ̀nà hàn ni. Èèyàn ní kọ́ ni kí a gbọ́n, èèyàn ní kọ́ ni kí a gọ̀. Èèyàn ní kọ́ ni kí a kúrú, èèyàn ní sì ń kọ́ ni kí a gọ̀. Ó pọ̀ lẹ́nu, ó pọ̀ níkùn, ó pọ̀ nínú àká èmi Ìdòwú Jẹ́gẹ́dẹ́, ó tún kúrú bàbá wí lẹ́sà. Ǹjẹ́ títí dìgbà mìíràn, ẹ bá mọ like ẹ share ẹ follow ẹ lórí YouTube, lórí gbogbo social media, lórí Facebook, Akọni Àgbáyé TV tàbí Afèdèṣẹwà TV, ẹ follow wa ń bẹ̀. Tí lórí wẹ́bsáìtì wa náà ní lọ. Títí dìgbà mìíràn tá a máa pàdé lórí ètò ọmọ Yorùbá àtàtà, níbi tí a ti máa sọ ojúlówó ìtàn àti ìṣe ilẹ̀ Yorùbá. Ìdòwú Jẹ́gẹ́dẹ́, Òtúnkùrú bàbá wí lẹ́sà àtùpà ilẹ̀ Yorùbá. Bá a pìtàn ní gbogbo ilẹ̀kílẹ̀. Ìdágẹdẹgúdù iná tí ń jó òkú lẹ́gbọ̀rọ̀ bá ìdọ̀gbèsè àlọ́. Onílé ijó alálèdè ìran, ibi wọ́n gbé ń gbá igi ní àbàrá tó ń ṣẹ̀jẹ̀ ṣàràṣàrà. Orí olórí kò ní kó èrè iṣẹ́ tí mo ṣe o. Ire o.